إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوكم الله سبحانه وتعالى أترجاج لكم أسواجنا النبي صلى الله عليه وآله وسلم أترفون على ليات عن الصحابة أتبقرون تلال النبي صلى الله عليه وسلم تتدي وجيسير إلى لقتي ومن واسي اتبوا إلى لقتي أمنشي فراوا ني وجوني هنا إلى لقو القول المفيد على كتاب التوحيد لالكوي تراتي امونكا هناني تراتي مداركوي القول المفيد على كتاب التوحيد تراي ترى باباوا محمد الصالح العثيمين طبي سالاي ترى افاوا العلامة الشيخ محمد بن عبد الوهاب بن سليمان التميمي النجدي ama tesiwaju ni ojowe eleko kadini adoni 69 oro ton babo ona ni oro awon ton mo nsaseju nipa anabi sallallahu alaihi wasallam ton mo bi anabi si ipo olohun ba ton mo nsaseju nipa يروي النبي صلى الله عليه وسلم أتي أمار سوكة واني سي النبي صلى الله عليه وآله وسلم وامور بوصيروا إنو بردة إنو ترار إنو قصيدار تقني بردة سلازي بيسي أكجو ولولي أشيجو أمواني سوفي أتي أمار لا شيجو awon ton man bi anabi sallallahu alaihi wasallam sipo olohun ba awon ton man bi anabi sallallahu alaihi wasallam tayo ipo ti olohun ba allah subhanahu wa ta'ala gbe si o man gbe sipo ti olohun ba allah subhanahu wa ta'ala ti o gbe ra re si ipo olohun ba allah subhanahu wa ta'ala man gbe si ati ka awon orin yi على تلك ورسي أفاوى بن رجب وغيره أتعامين تطيات سوى ورسوى سوى خمين سوى تعليق لوري أوري أبا أنت سؤال ونو نشهد أن من يقول هذا ما شهد أن محمدا عبد الله بل شهد أن محمدا فوق الله كما يصل بهم الغلو الى هذا الحد وني انجري ويبي اني تو با سورو غلو يي
يعني كو يعني تو با سورو اورو تي بو صيري تو صاي البو صيري اورو تو صاي يعني تو با سورو ما شهد ان محمدا عبد الله يرو اني بيو جيري بي محمد يرو الله باي بل شهد ان محمدا فوق الله بيكو سي بيرو اني بي اون جيري بي محمد جو الله با لو يرو اني بيو جيري بي محمد يرو الله باي صلى الله عليه وسلم بل شهد ان محمدا فوق الله ان كاتيرو اني بي انجيري تيرو اني بي فيرن لي اونا ني بي محمد صلى الله عليه وسلم اجولون بال كيف يصل بهم الغلو الى هذا الحد كيف يصل بهم الغلو الى هذا الحد باباني باو ني اسيجي سي غبي وون ديرو ايي باو ني اسيجي سي غبي وون ديرو يكوي ديبي تي وون فين غبي النبي صلى الله عليه وسلم سيكو اولون با ابي وون تون غبي النبي صلى الله عليه وسلم جان وون تون غبي ليكي اولون با الله سبحانه وتعالى كيف يصل بهم الغلو الى هذا الحد باو ني اسيجي سي غبي وون دي يرو ايي وهذا الغلو فوق غلو النصارى الذين قالوا إن المسيح ابن الله وقالوا إن الله ثالث ثلاثة وني روا سيجوي أجوا سيجوا عن النصارى عن كريستيان أسيجوا عن فني صوفي سي النبي صلى الله عليه وسلم عن توسع سيجوا عن مسلمي نبى النبي صلى الله عليه وسلم أسيجوا كي وان سي او جو اسيجو اوان نصارى اوان نصارى تو سو وي بي داجاجو المسيح وما عيسى وما مريم اوان تو سو وي المسيح النبي عيسى ابن الله صلى الله عليه اسيجو اوان اوان اسيجو اوان ليي تو سي نيبا النبي او تو جورو اسيجو تا اوان نصارى يي سي نيبا النبي عيسى لو وقالوا ان الله ثالث ثلاثه awon asoro so yi pe awon asoro won tun so yi pe dajaju olorun ba allah subhanahu wa ta'ala oni iketa awon olorun ba meta tin be hum qalu fawqa dhalik awon sufi tun won saseju nipa nabi sallallahu alaihi wasallam ati gbogbo awon tun jara seju nipa nabi sallallahu alaihi wasallam in ta won tun so o tun ju in ta won asoro yi solo قالوا ان الله يقول وان سو يقولون الله سبحانه وتعالى سو يبي من ذكرني في ملأ ذكرته في ملأ خير منه اني سي او بارانسي مي اولون با لارين awon ijo apejo po awon eyan emi اولون با الله سبحانه وتعالى emi no wa ati re láàrin àwọn ìjọ tí ó lóore ju ìjọ tó rántí mi láàrin wọn lọ. Wà á dàbá àádé ìdádẹ́kẹ́rọ̀ ni. Èmi ọlọ́run bá lọ́sùn fánà tàlátì mọ́ wà pẹ̀lú ẹrú mi, mọ́ wà pẹ̀lú ẹrú mi nígbà tí ó bá rántí mi. Hadith ni hadith tí Abu Huraira gbà wá ni. Ó wà nínú Sahih Bukhari nínú Kitabu Tawhid. باب قول الله تعالى ويحذركم الله نفسه الإمام مسلم نقول أنه كتاب الذكر والدعاء باب الحث على ذكر الله تعالى من هو الرسول معنا إذا ذكرناه شامبين قطنا الله سبحانه وتعالى سوف من ذكرني في ملأ بقواني كان تبارن تيم يولون لا يعقب جقوانويا ذكرته في ملأ خير منهم ذكرته في ملأ خير منه إمي الله أبا الله سبحانه وتعالى ما أرتي روين أبي ني آري أما يجو طل الله جو يجو تي وشنتي ملو الله أبا الله وأنا مع عبدي إذا ذكرني أتكم الله أبا الله سبحانه وتعالى ما وقبل يرومي نباتي بارنسيم awon wa so yi pe wa rasulu ma'ana idha dhakarnahu in ba to lo ba ti so bayi
a je pe anabi sallallahu alaihi wasallam na man wa pelu wa ni ba ta ba ti anati anabi ni nigba ta ba ti sa salatu fa anabi anabi no ma wa pelu wa so won gbe anabi si po olohun ba allah subhanahu wa ta'ala irun to olohun ba allah subhanahu wa ta'ala so yi pon wo fi ma ba won si ba anati won lo won gbe anabi na siru aye ye pe anabi no ma seru e pelu awon ti ba anati anabi sallallahu alaihi wasallam ولهذا كان هؤلاء الغلاة ليلة المولد إذا تلا التالي المخرف كلمة المصطفى كلمة المصطفى قالوا جميعا قيام رجل واحد وانا نتوري ريبوكو تواني نتوري ونف جزكي اوان لا سجوي اوان لا سجوي اوان سوفي لا سجوي طبعا دي اللي اجو توانسي مولدو alẹ ojo maulidu to ba ti dale ojo yen e ri pe ojo maulidu o lawon kan ti o se laaro o lawon kan ti o se losan o lawon kan ti o se lale ojo yen so to ba ti wa di alẹ ojo maulidu yen alẹ ojo to n sojo bi annabi sallallahu alaihi wasallam idha tala tali al mukharrif e ri pe al mukhallif al mukharrif yasin bracket woni ti eni tin ka nkan ti ba tin kan kan lojo yen eni yen wa npe ni al mukhallifu oni so kuso en tan pe ni al mukhallifu oni so kuso eni tin soro to taku adiso kan to lalafia tin soro japu japu lenu tin so so kuso ona npe ni al mukhallifu woni ti eni ti onka eya nabi sallallahu alaihi wasallam ninu wa to ba tin ka lo ni so kuso yen yo ma so idha tala tali al mukhallifu كلمة المصطفى تباتي لكابولون المصطفى أوروكو النبي المصطفى تباتي لكابولون قاموا جميعا قيام رجل واحد تباتي لدي يقولون بوغو قطع قطع نودي دي لك أنا بوغو وانتما واني دي مولدو بوغو نودي دي لك أنا يقولون وما صحيح لأن الرسول صلى الله عليه وسلم حضر مجلسنا بنفسه tẹba bi wọn lè rí pé kí ló dé tẹ fi dìde nígbà tí wọn dárúkọ al-mustapha níbi nígbà tẹni tí ń ka nǹkan yìí nígbà tó débi orúkọ yìí kí ló tẹ fi dìde wọn máa dáhùn wípé nítorí pé òjíṣẹ́ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala òun fúnra ara rẹ̀ ó ti dé síbi ìjòkó àwọn báyìí anabi ti dé bi maulidu báyìí fakumna ijlalan lahu nítorí ẹ̀ la fi wá dìde láti fi pa annabi le a dìde láti pa annabi le ni والصحابة رضي الله عنهم أشد إجلالا منهم أما صحابة سيني أما سيأكمل لأتي إبوي تني أكبر جو أما نسيف النبي صلى الله عليه وسلم جو أما إني إلو وما سأكمل لأتي النبي جوان لو وما بوي فان النبي جوان لو لا وما صحابة وما سأكمل لأتي النبي جوان إلو ومننا كودا وان بان نبي لي جوالو اوانا وان بان نبي لي جوالو وما ذلك اذا دخل عليهم الرسول صلى الله عليه وسلم تونتي بي تنبي با ولي تنبي با ولي تو وان وهو حي نيباتي نبي لاي غان تنبي با ولي تو وان يكلمه تنبي با وان سورو لا يقومون له وان كين دي فان نبي انبي واسي لاي موتيكو ايين وا تون لي ايين تون وا ني اديسو كان وي بي nígbà tẹ bá ti dárúkọ ànábì níbi mólídù ànábì máa ń wá síbi ìjòkó ànábì ti dé nìyẹn ọwọ ayẹkẹ ìdílé láti pọnlé bàtánàbí ń bẹ láyé gan tí ànábì máa tánàbí bá wọlé tọ àwọn sọhábà gan láti bá wọn sọrọ gan wọn èédì dé fún yóò jẹ pé àwọn sọhábà yìí àwọn ni wọn pa ànábì lé wọn bá bàrà ànábì ju àwa lọ àtàwọn onísùnfín burúkú lọ. wàhálà yakumuna idha takhayyalu aw ja'ahum shabahu àwọn wọ̀nyí ni àwọn wà máa dìde nígbà tán bá imagine tán bá rò wípà nẹ́bi ti dé ṣe pé àwọn tí àwọn sọ̀hábà àwọn ìtẹ́sí pé wọ́n imagine kìí ṣe pé wọ́n rí ìdẹ̀ǹdẹ̀kan àwọn rí ànẹ́bì gangan báyìí ni pé ànẹ́bì ti dé sáàrin àwọn tó pa ànẹ́bì ń bẹ láyé nígbà yẹn tánàbí bá wọlé tọ̀ wọn láwọn tán rí ànẹ́bì ní tòótọ́ gangan wọ́n rí dìde ẹ̀yin tó wá jẹ́ sí pé ẹ̀yin rò pé ànẹ́bì ti dé ni ìrònú ìdẹ̀ǹdẹ̀n àbí fìrífìrí kan lẹ rí àmì kan lẹ rí èyàn wà máa dìde ẹni tó pa nẹ́bi ti dé sáàrin nítorí pé ẹ ìmájìnì bẹ́ẹ̀ nítorí pé ẹ̀rù pa nẹ́bi ti dé nítorí pé ẹ rí fìrífìrí kìnìkan
lẹ́wàrù pa nẹ́bì lùdí ìkánu ìṣàhìdúnà ṣe à bọ́yá wọ́n ti ẹ̀rí fìrífìrí kan tó bá ikọ́ mọ́rin nǹkan kan tó tọ́ o ṣe ń kó ṣe ṣe kọjẹ́ pé lásìkò tó bá dẹ́kọ̀ nẹ́bì ẹ̀ ń rí nǹkan kan tó tọ́ kí lọ́fà o ní pé ṣe rí ṣe tọ́nù ti lọ jókòó dé wọn lásìkò yẹn tó bá ti dárúkọ̀ nẹ́bì báyìí wọ́n kàn rí nǹkan kan ni ní tó bá dárúkọ̀ wọn rí wọn rò pé ẹ̀rí ànẹ́bì ló dé yìí torí gbàgbọ́ wọn nìyẹn láìkò mọ̀ wípé èṣù ní tàwọn ètè èṣù ni èṣù ti wá jókòó ń bẹ̀ dé wọn tí wọ́n bá ti wá lè dé àyè yẹn ìtàgé èṣù yọ mọ̀ wá torí bá yìí sí torí pé ìgbà míì ni àwọn onísúfin gbà míì wọ́n máa ń rí nǹkan tó tọ́ wọ́n máa ń rí nǹkan ṣùgbọ́n nǹkan tí wọ́n rí ìríkúri mọ́mìyàn kan inú ẹ̀ lọ́sí pé onísúnà ni ṣùgbọ́n gbà tó jẹ́ ìgbà tí ń ṣe súnfí tí ó ti di onísúnà ó ṣàlàyé pé òun láwọn iṣẹ́ kan tóun máa ń fà tóun bá fẹ́ fà wọ́n iṣẹ́ yẹn inú òkun ní kọ̀kọ̀ tí ò sẹ́nì kankan bẹ̀ tó kùn kúnkùn tí ò sí náà kankan bẹ̀ lòun ti máa ń fà ó ní tóun bá fa sẹ́yìn dé àwọn ti dé táìmù kan tóun bá fa sẹ́yìn dé àsìkò kan kìíní kò yọ sí òun tóun ó sì rí tòótọ́ kódà yọ fọwọ́ kan òun ó wá ń sọ fún mi pé táwọn onísúnfí bá sọ wípé àwọn rí nǹkan wọ́n rí nǹkan tó tọ́ ọ̀bẹ tí nǹkan burúkú àjẹ̀nú ni wọ́n rí èṣù ni wọ́n rí ìgbà tí wọ́n náà bá wà nínú òkùnkùn tó ń dá fa orúkọ àjẹ̀nú tó ń fàfà kúfà ọwá rí nǹkan ó ní málákù ló wá ọláńgẹ́lì ọlọ́run bá lọ́wọ́ báwo ni wọ́n ṣe mọ̀ páńgẹ́lì ọlọ́run bá lọ́wọ́ àwọn orí nǹkan kan ọlọ́ànẹ́bì lọ́wọ́ bá ọ níbi tí kò tí ń fa tó ń fa yẹn báwo ló ṣe mọ̀ páńgẹ́lì ọlọ́run bá ọ ṣùgbọ́n míì ẹlòmíì inú ó rí nǹkan tó tọ́ tó bá wá rí nǹkan fìrífìrí wọ́n wá mọ́ sọ páńgẹ́lì làwọn rí tó bá ṣe rí nǹkan fìrí tó tọ́ fọ́ńdù kéfà bálàgọ̀ sí fihim ẹ̀kúrùhùn ìlàhàzà alhaji wọ́n ní ìwọ́n náà wo ibi tí làákàyè wọn ibi tó gbé wọn dé wo ààyè ibi tí làákàyè wọn wo ààyè ibi tó gbé wọn dé fàháùláhì máa ṣáhìdù anna muhammadan abdullahi rasulu àwọn tí bá ń ṣerú nǹkan báyìí wọn àgbà wípé muhammad ẹrú ọlọ́run bá òjíṣẹ́ ọlọ́run bá ní o wọn àgbà wọn àjẹ́rí pé muhammad ẹrú ọlọ́run bá ní òjíṣẹ́ ọlọ́run bá ní wàháùláhì mùkọ̀rìkúnà masáàkì àwọn oníṣọkúṣọ yìí aláìmàkà ni wọn ìnàzọ́rùnà iléyìí bí àìyí kọ́dà wọ́n ní tàbá wò wọ́n pẹ̀lú ojú àkọọ́lẹ̀ tàbá ní ká wò wọ́n pẹ̀lú ojú pé é ọlọ́run bá lọ́sùn fún àtàrà ló sì kọ́ tàwọn kan báyìí o tàbá wò wọ́n pẹ̀lú ojú àkọọ́lẹ̀ pé é ọlọ́run bá lọ́sùn fún àtàrà òun náà ló sì kọ́ irú àwọn ìsìnà yìí lọ́kọ́ mọ́rú àwọn ẹ̀dá báyìí o fànàrú kò láhù àmà dẹ̀ fún wọn tabanika wo wọn pẹlú ojú àkọọlẹ bí ẹja ṣe wọn pẹlẹpẹlẹ bí ọlọrun bá lè kẹlẹ lè ṣe kíni ó lè yí wọn padà torí pé gbogbo ànà tán wà lórí ẹyin náà nísìnyí nítọ́lọ́wọn bá kọ́ lé wọn lórí nìyí wà ní sàlùlọ́hà lẹ́hùn àṣàlámà a sì máa bẹ lọ́wọ́n bá fún wọn bí kọ́lọ́n ńlá wọn wà láàfíà tọ́lọ́wọ́n bá sì fún wọn lálàáfíà wà ní nàzọ́rùnà iléyìn bí àyìn ìṣẹ̀rì tàbá wá wò wọn pẹ̀lú ojú ṣẹ̀ríà ojú òfin ṣẹ̀ríà tàbá fi wò wọn fàínàná yẹ́jìbò ánùnà bídà hùmí ṣọ́jà wọ́n ní yóò máa jọ ọ̀ràn ìléwà lórí ká bá wọn jà pẹ̀lú ẹ̀rí yóò máa jọ ọ̀ràn ìléwà lórí ká jà wọn lógun pẹ̀lú ẹ̀rí ká bá wọn jà pẹ̀lú ẹ̀rí tàbá ní ká fojú ṣẹ̀ríà wò wọn pé á níta ṣe ìtako ṣẹ̀ríà lóòótọ́ ni pé bọ́lọ́ ọba lọ́sùmọ́ àtàrà ti kọ́ ọmọ yín nìyẹn ṣùgbọ́n a ní fi àkọọ́lẹ̀ yẹn a ní fi ṣẹ̀rí torí wípé ọlọ́run ọba lọ́sùmọ́ àtàrà kọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọlọ́run ọba àlékẹ́lá ó fún yín ní kápá láti má ṣe ọlọ́run ọba òsì fẹ́kẹ́ ṣe ọlọ́run sì fọ́nà òdodo mọ̀ yín ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ rin ojú ọ̀nà àkọọ́lẹ̀ àbúrú yẹn torí pé tí a bá rojú ọ̀nà dáadáa náà àkọọ́lẹ̀ ọlọ́run ọba náà ni lórí yín bọ́lọ́run ọba àlékẹ́lá ti kọ́ dáadáa yẹn mọ̀ yín tí a bá ṣe lójú ọ̀nà aburú náà ni àkọọ́lẹ̀ ọlọ́run ọba ní lórí yín kọ́lọ́ọ̀bà yìí káti pa burú yẹn máa yín eléyìíkéyìí tẹ bá rìn bẹ́ẹ̀ yín fúnra yín lẹ̀ sàálẹ́sà tó tá bá ní ká fojú ṣẹ̀ríà wọn á bá wọn jà pẹ̀lú ẹ̀rí hátà ìrúdú
ila siratil mustaqim titi tun fi sari pada lo si oju ona to to oju ona to du dede wa rasul sallallahu alaihi wasallam ashaddu nasi ubudiyatan lillah ojisi olorun ba lo subhanahu wa ta'ala un leni ti o lagbara ju ni josin fo olorun ba lo subhanahu wa ta'ala akhshahum lillah un lo si beru olorun ba ju wa atqahum lillah un lo payo olorun ba ju qama yusalli hatta tawarrat qadama anabi o dide loru en ti run de bi pe o pa irungun o pe loru irun de bi pe ese re mejeji o si fi wu wa qila lahu fi dhalik awan so fa anabi nigbati yawa aisha ri pe ese anabi ti wu fun ipe lori duro lati ki ran kolon oba loru awan so fa anabi pe faqala afala wọ́n sọ fún bí a èyí tí tọ́ fẹ́ sọ fẹ́ sí rẹ̀ léṣe ni ìwọ́n tó yẹ́pọ̀ náà bá lọ́sùn máa ti gbàdúwà rẹ̀ ìwọ́n tọ́nà bá ti yọ́nú sí ìtún sí wàhálà tó báyìí fọ́kọ́ anẹ́bọ̀ سيكي ما جاروتي وما دوك فالله وبالله وقال قولي وقد غفر له ما تقدم من ذنبه وما تأخر أنا بيكي تنسيرون كاي واتي فولي ببو أسيرة جي أهو أسيرة تجي ساجو أتا أهو أسيرة تيو ما والي واتي فولي ببو أجي هذا تحقيق العبادة العظيمة هذا تحقيق العبادة العظيمة إن كتانا بيشي بانا بيشي جوسي فالله وبالله أوني papa iso ijosin to tobi gangan iso dududu pe be nkan tin yo se niyan ta bi so pe niyan tin ta tahqiqul ibadati alazima iru ani be o tin actualize in tan pe ni ijosin to tobi folorun ba Allah subhanahu wa ta'ala amar risalati ama ise tolorun ba Allah subhanahu wa ta'ala firan nabi fa huwa rasulun arsalahu Allah anabi ojise kan ni tolorun ba li kelaran azza wa jalla oba alagbara oba tu gbangban bi a'zami shari'atin ila jami'il khalqi olorun ba ran pelu ofin to tobi julo si gbogbo eda fa ballaghaha ghayatal balagh anabi si je isi olorun ba yen dogungu anabi je isi olorun ba yen laje pe anabi mu isi olorun ba yen dechi gbo awon eyan ghayatal balagh ni ìmúṣẹ́ dógungbó eléyìí tí ó jókùn máa annahu udhiya tó ń ti wípé wọ́n fi ìnira kan nẹ́bì sallallahu alaihi wasallam wà kútìlá wọ́n sì jà nẹ́bì lógún hatta innahu ja'u bisala jazuri wọ́n fara ní anẹ́bì débi wípé ibi ọmọ rakomi tó bímọ ibi ọmọ rakomi yẹn tó ti wá rùn wọ́n sì gbé wá wàhúwà sáájìdù ní ìdàl káàdà wàhúwà sáájìdù ní ìdàl káàdà anẹ́bì ń kírùn lọ́wọ́ ó forí kalẹ̀ níbi káàbà lọ́jọ́ yẹn wàwà dọ̀íhù aláàzọ́rì ibi ọmọ rakomi tó ti pẹ́ títí rùn wọ́n sì gbé sáàbì lẹ́yìn màtánà bí wà lórí forí kalẹ̀ wọ́n sì gbé lé ànẹ́bì lẹ́yìn báyìí nínú òórùn burúkú yẹn láti fara ní ànẹ́bì sallallahu alaihi wasallam kúlù dáríkà kàròhíyàtà láhù gbogbo lè tán ṣe yẹn wọ́n fi ń kórìí ànẹ́bì ni wàlímà já àbí àti nǹkan tí ànẹ́bì mú wá wọ́n fi ń kórìí ra rẹ̀ ni wà máa dáríkà sọ́bàrọ̀ tó ń ti bẹ́ ànẹ́bì máa ṣe sórí يلقون الأذى والأنتان والأكذار على عتبة بابه أما كيف يريد إذا فراني النبي دي وعوى لوا إدوتي أما إبني أما فانسي أما كنسوتا أما كاتي منشي لسي دي من فراني وعلى قوسي أنه النبي صلى الله عليه وسلم kan wa ma dalẹ̀ sẹ́nu ọ̀nà yẹn
igbeni itoni ileni opalamba ni egun ni eso ni gbogbo awon nkan to je pe yo mo fara niyan kan mo wa da senu ona yan mo se ma n da senu na nabi sallallahu alaihi wasallam ni لكن هذا للنبي صلى الله عليه وسلم امتحان من الله سبب ولي تي وان سيفا النبي صلى الله عليه وسلم ادعو الى الله سبحانه وتعالى عز وجل لاجل ان يتبين صبره وفضله الله بانداو كي سورو النبي لها يا النبي ني سورو اي وادو ادعو اي وادو ني راي تو با في لي ني سورو fun gogo ru awon aduru ni rai ah yo je ko han pe ajapa nabi sallallahu alaihi wasallam o ni suru gan to bi le ni suru lati safara daru gan won ni rai wa fadluhu ki ola re si le ba han sawun yen pe ah anabi yi o sise o o si damu e re gogo awon kan ta wa na nkai o tun je ki ola anabi ko han si wa pe ah ashe nkan ta anabi ba pade loju ona dawa yi aso lagbara to ba eh anabi ma o ma lola o ma gbianju o ma sise o ma safara dawo أما سيسيرو يخرج ويقول أنا جو جادي يما سويكي أي جوار هذا إرو على دبو وليلي إرو على بقبو وليلي يا بني عبد مناف أي أما عبد مناف iru aladugbo wole ni je yi iru aladugbo wole leyi aladugbo tin fara ni aladugbo re alabagbe tin fara ni alabagbe re alabagbe ti o leko beyan se nba alabagbe lu iru alabagbe buruku iru alabagbe alabagbe jaku jaku alamule ti ibu wole yi fasabara sallallahu alaihi wasallam anabi se suru ki ti ato lo ba ko ma ba شاركوا على عبد الله أي جوار هذا يا بني عبد مناف أرأي آلين إنه السيرة النبوية التي ابن هشام بعد أن صوت النبي صلى الله عليه وسلم أمو أرأيوا سو بكنا آلين إنه سيرة أفاوى البداية والنهاية أفاوى ابن كثير سيرة البداية والنهاية التي أفاوى ابن كثير آلين بنا تبفعوا السيرة النبوية التي ابن هشام آلين volume 2 page 54 wa yegbe albidaya tu an nihaya la fawo zibru kathir ani ari ni volume 2 page 489 bakana awon tira mi na no awon tira to so ita nabi sallallahu alaihi wasallam awon na so yi fa sabara sallallahu alaihi wasallam anabi wa se suru hatta fataha allah ali tolo ba allah subhanahu wa ta'ala to fi si paya fun tolo ba allah subhanahu wa ta'ala توفي سفتح آنسي توفي سانسي فالنبي صلى الله عليه وسلم وأنذر أم القرى ومن حولها أنا بدأ كيلو فوارا مكة أتي أنا يلوت ما وليك بك بمكة بقوم أنا نبي سكيلو فن لوري أبطون شي ثم إنه حمل هذه الشريعة من بعده أشد الناس أمانة وأقواهم على الاتباع لين ذا النبي صلى الله عليه وسلم والله تا شريعي وفي الله وبا الله سبحانه وتعالى تلا فينا النبي awon ti won gbe fun gbe lowo leyin ta nabi lo tan awon ti won fin awon tan fin lagbara ju ni amana awon ti won ni amana to lagbara ju ninu awon eda awon nu gbe leyin ta nabi lo tan awon ti won ni agbara ju ni itela nabi sallallahu alaihi wasallam leyin ta nabi lo tan awon ma gbe sharia nabi da sharia olohun ba dan as-sahaba radhiyallahu anhum awon na ni awon as-sahaba olohun ba ki yoni si won wa addawha ila al-umma naqiyatan salimatan wa de gbe nkan yi sharia yi ofin olohun ba yi won gbe falu umma naqiyatan ni to makan ga selima to si lalafia ti o ni palara ti o sada dale nbe ti o sese nbe ti o se bo nbe to mo kan ga won gbe falu mo yi ni gbe to ni gbe fun wa to mo kan ga to si lalafia tori pe amana ni
ba se gba lowo anabi leyin ta nabi lo tan be na na se gbe fun wa si nkan kan si para nkan o se sugba se be ni awa gba ti ti do ni e ri pe awon ti won tun gba leyin ti won awon na gbe dada awon na gbe fa awon to tele won awon na se wa ri bi bi se bojo se nlo bi ojo se nguri ojo ti awon kan gba lowo awon kan tan gbe fa awon to tele won be ni ipalara ndiba be ni ipalara ndiba be ni won yo awon eleyi ti oba ba fenu won mu na yo kuro nbe na nki awon eleyi ti oba ba fenu won mu na nki bo ti o si lara re ohun la wa ngbeyanju lati sapo mo yin nisin gbogbo awon igbe ku gbe na ti gbe wa to bi je pe awon nisufi ninu awon kan ton bi se iyan gan ni pe awon nisufi la won gbe islam di nigeria igbe ku gbe islam wa biun islam wa handicap eh islam alabo ara kun le gbe di nigeria fo wa islam respe e ti fo loju e ti gi lapa e ti gi lese oju ti wa soju re e ki bo oju oloju ese lese e ju mo iru islam yen le gbe wa o la wa gbianju ati fo láti sàfọ̀mọ́ rẹ̀ pé eré táwọn oníṣúfí tán gbé wá papọ̀ mọ́ islam fún wa kò sí lára rẹ̀ abẹ́yìn náà kẹlẹ̀ gbé mọ́lídù papọ̀ mọ́ ni ṣé mọ́lídù wà lára islam tán gbébọ̀ látọ̀dà nabi sallallahu alaihi wasallam ṣé bẹ́yìn lẹ kíbọ̀ lójú ọ̀nà ṣé ń gbà tọ́dọ̀ sí rẹ̀ yín kíbọ̀ gbogbo àwọn kíbọ̀ igbekugbe ni won gbe wa fun won ni ta won si gba lo won na ni eje bi islam won si ifo kan ba le si won pe afa ni won won gba ti won so e ba isin igba ti sunna wa bere si ma dide lawujo wa ni sunna wa bere si ma sapomo nkan yen lo si nja awon aburu yen lo nja logun lo yo ko nu esin kini yen ti wa o ti wa wo awon eyan lara ko je ki won le fi nkan yen le se ri awon nkan ta nja gba lo won yen di e ni pe esin gangan le ngba lo won lori loju won se ma bi o se nira fun yan to tin ni igbagbo pe nkan to hun se esin ni e wa fe gba lo re bi o se nira fun yan lati gbe ru nkan yen le be lo se nira fun won lati gbe bidia to ti gbagbo pe esin ni lati gbe ju sile olorun ba ko so nu wa ninu awon aburu ta won ni sufi ta se fun wa lawujo yi ni ina aburu tan se ni awon ro ki be nkan yan gan ni pe awon la mu islam wo nigeria yi lo to ne yin le mu islam wo nigeria to to sugba kai e se dada fun wa e se dada fun wa la ma na lori nte mu wa yin nte ti gba igba ku gba ma se ji bi nti isara re te ti fi kun ina le bi papo wa fun wa àwọn ilé tó jára rẹ̀ ẹyọ́ sọ́nù tí ó kọ̀ bá fẹ́ nù tí ìmú wàlìláhì alhamd ọpẹ́ni fọ́lọ́mù bá lọ ṣùgbọ́n tààlá wípé ìsìláàmù táwọn sọ̀hábà ṣẹ̀ríà táwọn sọ̀hábà tí wọ́n gbé lọ́wọ́ lẹ́yìn anábì sọ̀lọ́ òun làwọ́ wá ń gbìyànjú àti dá nǹkan yẹn padà síbi wípé ẹjẹ́ ká padà síbi ń táwọn sọ̀hábà tí wọ́n gbé fún wa eléyìí ò sí lára àwọn kẹta àgbàlọ́ àwọn sọ̀hábà adẹ̀rìn retrace a ń yọ torí pé ọlọ́run bá rí káàkiri protect islam pẹ̀lú àwọn nǹkan táàfimọ̀ trace islam láwọn afáfin sọ pé alìsínádù mi náà dì wà lọ́wọ́lá alìsínádù làkọ́lá manṣáà gbogbo tó wà ti fẹ́ dojúrú ìsìnàdù láti wádìí rẹ̀ pé in tí wọ́n gbé wá yẹn kí ní ìsìnàdù rẹ̀ ṣe ìsìnàdù ẹ̀dọ́dọ̀ ànábì ó kè ní sínbà ta fẹ́ trace ìsìnàdù mọ́ lídú ń sì àmọ́bítán padà takú sí ni ṣe bọ́dọ̀ àwọn fàtímì tí kọjọ́ ma nẹ́bí sallallahu alaihi wasallam ṣe bá wọn náà ń pè ní alfàfimi yìí ṣe bá wọn wọ́n bẹ̀rẹ̀ maulidu ìmọ́sọjọ́ bí anẹ́bí sallallahu alaihi wasallam a padà trace ìsìnàdù a rí pé kò sínú islamu tánàbí gbé fáwọn sọ̀hábà kò dẹ̀ sínú islamu táwọn sọ̀hábà gbé fáwọn tó tẹ̀lé wọn
so ti mo si pe oju ona nigba ti o nde kornu ele karun o ni awon onijamba ni won ko papo ma ku si nbe la fi mo pe leyo si la islam be yodan ori si si awon aburu be lona ta ba so nipa salatul fatih li ma o ko le ko ni si bayi ama ibi ti isna bi o pari si ta ba ni ka ma trace nsin ama bi jo pari si lodo ibrahim an-nufawi ni ibrahim an-nufawi gegan lo ni salatul fatih ahmadu si jani jali re ni honestly speaking ẹni tó ní gẹ́gẹ́ ibrahim an-nufawi ni ahmadu si jani òun wá gbé kan rí òun gbé kan rí wíbá yìí sí ni ahmadu si jani fi sọ wípé òun gba salatul fatih látọ̀rọ̀ anabi sallallahu alaihi wasallam lójú oorun ni ó tún ní ojú orun kọ́ òun tó gbà lójú ayé báyìí ní pètètè báyìí òun pàdé ànẹ́bì níjú ọ̀nà bó ànẹ́bì tó ti kú fáwọn ló ṣe máa ń parọ́ báyìí amẹ́rù sì já nínú ìrọ́ sí ìrọ̀wọ́ lọ́rùn báyìí àwọn táàbì wọ́n fẹ́ máa parọ́ fún náà ànẹ́bì tó ti kú wọ́n ní wọ́n pàdé ànẹ́bì sọ̀lọ́lá ọláwọ̀ ni wọ́n bẹ fún àwọn oníṣẹ́ àbá kẹrọ kan ọlọ́lájú kí ẹ̀ka kùrán nígbà 6,000 lọ sọ́gbádùn báyìí ọrọ̀ èèyàn ó sì gbọ́lá fún lórí ọ̀rọ̀ lọ́wọ́ bá lọ́sùn hàn tààdà ibrahim ó lẹ́rọ àwọn oníyẹ̀pẹ̀ ògbé àlùwàlẹ́ olómi ló gbé àlùwàlẹ́ oníyẹ̀pẹ̀ sì gbérùn ẹ́lẹ́kùn ẹwọ́ ànà já ọ̀rọ̀ tún kàmàlì tí ò ní tí ò sí inú ẹ̀sìn wa anẹ́bí ọ̀kárífà anẹ́bí ọ̀máfà kò sí inú ẹ̀sìn anẹ́bí tí ẹ múra ṣẹ́gbẹ́gbẹ́gbẹ́ ìfọ́lá nẹ́bì tọrọ kò sí inú ẹ̀sìn wa kò sí kama fọ́lá nẹ́bì tọrọ kò sí inú ẹ̀sìn wa so gbogbo àwọn nǹkan wọ̀nyí ní tó yé ká mọ̀ ní pé tàà bá ní ká tọpa rẹ̀ padà sí ibi tẹ́sì ó níbi tó tafú sí ṣérù nǹkan bẹ́yẹn lẹ́yìn wọ́n fẹ́ máa pè lẹ́sìn fáwọn èèyàn fẹ́ni tó bá mọ̀ nǹkan tí ń ṣe ẹ̀rì pẹ́rù nǹkan báyìí ni eléyìí jìnà sẹ́sìn ọlọ́mọba allọ́sùnfààníhùwàtààdà a sì nífẹ̀ẹ́ rẹ̀ ní ìfẹ́ tí ọ jẹ́ ìfẹ́ tọ́lọ́wọ̀bà lọ́sùn hàn tàbí tọ́lọ́wọ̀fẹ́ ká ní sí fàhúbùrọ̀súwùlì sọ́lọ́lọ́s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 ọ́
lori emi wa ati anabi ati siwaju emi wa ati siwaju emi ara wa wa ahlina koda ati anabi siwaju awon ara ile wa wa auladina koda ati anabi siwaju awon ma wa anabi lodo wa ololaju awon ma wa lo osaju awon ma wa osagba awon ma wa osagba awon ebi wa osagba awon yawo awon baba wa awon iya wa koda osagba emi ara wa wan nasi ajma'in o isagba gbogbo eyan lodo wa wa ahbabnahu min ajli annahu rasulullah sallallahu alaihi wasallam anni fere nitori poju si olorun ba ni wa nuhaqqiqu shahadata anna muhammadan rasulullah ade nfin rinle an so dododo
ìjẹ́rí wa wípé muhammadu jísí ọlọ́ọ̀bá ni a ń se tàhtíkwẹ̀ a actualize wàzálíka bí anna ìtẹ́kìdá wàzálíka bí anna ìtẹ́kìdá ذلك بقلوبنا وذلك بان نعتقد ذلك بقلوبنا عشان شيلي باي بلو بي كما ني ادي سوكان يرو نكان تا سو اي بلو اوكان وا اني لا دي سوكان نو اوكان وا ونعترف ونعترف به بالسنتنا ونعترف به بالسنتنا ادن ادن اكنولوجي بلو اوان وا ان في اوان وا افين وي ونطبق ذلك في متابعتنا في متابعته صلى الله عليه وسلم بجوارحنا ادن سجيني ادن لوي لي ام براتيس لي ام براتيس ان شي نبي ما تلي تانتلا النبي صلى الله عليه وسلم بلو ان وري كيري كي اراوا بورو ني سي مبو اونا ني ويبي وني وذلك بان نعتقد ذلك بقلوبنا ونعترف به بالسنتنا ونطبق ذلك في متابعته صلى الله عليه وسلم بجوارحنا فنعمل بهذه اوانشيشه بلو لنا النبي صلى الله عليه وسلم بلو من النبي ونعمل له عدن شيشفن اما ما ينقض تحقيق هذه الشهاده اما ما ينقض تحقيق هذه الشهاده اما ان كان من با اجددو شهاده ايجه قول لا ما صلاي نيغاتي ابا تو ما ندان لكونو سيراي اما ما ينقض تحقيق هذه الشهاده actualization شهاده تا سوي اوان كان سي من با جي ولا اوان كان سي من با جي ولا اوان كان سي من با جي وي با ني سي so to bi je si pe eni ti ba tin si awon nkan yen a ni so pe ni yen o nse ijeri si ojise olorun ba lodudu o nse pelu odudu o nfi nkan yen rinle o nso nkan yen dududu a ni so kuro eni be nse be ti eyan ba tin si awon nkan yen so abelu Allah subhanahu wa ta'ala ki o jojari ki o gba awon ijosin wa olorun ba ko gba lowo wa lesin o de yonu si wa kuro yonu si awon ise wa Ọlájọ́ kan sọ́nà bá kó dẹ̀ yọ̀nda fún wa àwọn ṣẹ́ tí ọlọ́run bá lọ ṣùgbọ́n tààrà tó nífẹ̀ẹ́ tó sì yọnu sí. Hádàwà Allah, Adam, Subhanahu wa ta'ala, Alhamdulillah, Ṣọ́lá, Ilaha, Illa, Ant, Ṣọ́lá, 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 Ṣọ́lá,